A kú dédé ìwòyí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì wa Ẹ̀yà Yorùbá TV tó ń fẹ́ dé. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi, fún àánú àtorí ọ̀fẹ́ rẹ̀ láti jẹ́ kí èmi àti yín wà láyé, tá a wà láyè, tá a tún wà lálàáfíà ara. Ẹnu ọpẹ́ wo nìkan, bẹ́ẹ̀ ni ẹnu ọpẹ́ wa ò ní díbàjẹ́. Ètò wa, ètò yín náà ni ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, eléyìí tí ó ń dé sí etí ìgbọ́ yín láti ẹnu èmi ọmọ yín, Ìyánífá, Ìfáfúnmiláyọ̀, Àyà Adébáyọ̀. Ṣé rí láti bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn ni la ti ń sọ̀rọ̀ nípa ìlú kan, Òṣó Igbó ni wọ́n ń pè, tí àpèpọ̀ rẹ̀ àti ìpàrójọ rẹ̀ jẹ́ Òṣogbo ní òde òní. Ní àyá ìjẹjọ, a sọ̀rọ̀ nípa bí ó ṣe di wípé wọ́n fọ́ orò Ọ̀ṣun, tí Ọ̀ṣun sì sọ wípé ibi tí òun bá ti gbọ́ rí òun mọ́, òun ni kẹ́ ti múlẹ̀. A sọ̀rọ̀ nípa bí Àtaọjà bó ṣe ṣẹlẹ̀. Kí ni à ń pè ní Àtaọjà? Ìpàrójẹ ni Àtaọjà, tí ó di orúkọ tí ọba ìlú Òṣogbo ń jẹ́ lónìí. Atẹ́wọ́gbẹja, òun ni ọmọ tí Atẹ́wọ́gbẹja bí, ni ló di Àtaọjà ní òní. Ìtàn sì fi yé wa wípé lẹ́yìn èyí, ìlú Òṣogbo ń dùn, ó ń lárinrin. Tìmẹ̀yìn, òun ni ó rí ọmọ erin gẹ́gẹ́ bí alágbára nígbà tí ó tún lọ sí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Tìmẹ̀yìn ọdẹ ni, tó tún lọ sí oko ọdẹ. Ó mú erin láàyè, ó sì mú erin náà wá sí ìlú Òṣogbo. Iná fi máa ń kí wọ́n ní ọmọ amérin wá mọ̀ ìlú Òṣogbo. Erin ń dàgbà bí ẹni tí ó ń rọ́, wẹ́rẹ́wẹ́rẹ́. Ní ìgbà tó yá, erin náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìdààmú ní ìlú Òṣogbo. Inú bí Tìmẹ̀yìn, erin ní Tìmẹ̀yìn ló lé lọ, ni wọ́n fi mọ orírun Tìmẹ̀yìn di òní. Ṣé ti wá rí i pé Tìmẹ̀yìn ò kí ń ṣe ẹni tí wọ́n gbọ́dọ̀ gbàgbé, torí tá a bá sọ yí pé ẹni tí Olódùmarè lò láti tẹ ìlú Òṣogbo dó, Tìmẹ̀yìn gangan ni, torí òun ló rómi. Kódà tí a bá wo bí ìtàn ìlú Òṣogbo ṣe jẹ́, ìdílé Tìmẹ̀yìn gangan ni ó yẹ kí wọ́n máa jẹ ọba, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn jagunjagun, àwọn alágbára àgbà náà, wọ́n máa ń wò yí pé ìsùúrù wo làwọn ní. Ẹ sì mọ́ gbàgbé pé ẹni tí ó bá máa dúró sí orí oyè, tí ó máa ṣe àkóso, tí ó máa darí ìlú kan, lára ohun tọ́lọ́run dá, ènìyàn ló burú jù. Yóò jẹ́ ẹni tó ní sùúrù, àkìtàn nírúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, tó ṣe wípé kí ni o, tó ṣe wípé wọ́n á lè mọ fún tẹrú tọmọ ní orí ọ̀fẹ́. Tẹ́lẹ̀ bá gbẹ́jọ́ wá, wọ́n ní sùúrù àti ìrẹ̀lẹ̀ láti fi yanjú ọ̀rọ̀ náà tí tọ̀hún bá gbẹ́jọ́ wá. Gẹ́gẹ́ bá a ṣe ṣe mọ̀ wípé àwa ẹ̀dá ènìyàn jẹ́ ni tí kò kì í sábà more. Àwọn kan wà, Olódùmarè dá wa lóríṣiríṣi ni. Àwọn kan wà wọ́n more, àwọn kan wà wọ́n kì í more. Kò sí bó ṣe lè forí ṣe fọrùn ṣe fún wọn tó. Ṣé ti wá rí i pé ẹni tó bá máa jí ọba tàbí olùdarí ìlú kan, kódà ká má sọ ìlú gan, ká ní bóyá àdúgbò, tàbí ká sọ wípé ẹgbẹ́ gan, ẹni tí ó jẹ́ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bí ó ti gbà pé ààtàn òun lè gba ẹ̀gbin sára. In tó fà ní Tìmẹ̀yìn tí kò fi bá wọn jẹ ọba ní ìgbà náà, tó fi sọ wípé gẹ́gẹ́ bí àgbà, ẹ̀yin lárọ̀ òye, kẹ́yìn ò máa jọba, torí jagunjagun nìran tòun, alágbára nìran tòun, ọdẹ nìran tòun. Tìmẹ̀yìn fi aya, ó fi ọmọ sílẹ̀ ní ìlú Òṣogbo, tó fi lé erin lọ, tí wọ́n sì rí àbàbọ̀ rẹ̀ dòní. Ìtàn fi yé wa pé Tìmẹ̀yìn ò ní orírun. Kí là ń pè ní orírun? Òun ni ibi tí wọ́n sin èèyàn sí. A sì tún lè pè ní ojú orórì. Bó kú ni, bó rùn ni, bó ń bẹ láyé ni, ìtàn fi yé wa pé ẹnìkan ò lè sọ títí tó fi di òní. Ìlú Òṣogbo ń dùn, ó ń lárinrin. Àdéhùn tó wà láàrin àwọn ará Òṣogbo àti Ọ̀ṣun, wọ́n mú àdéhùn náà ṣẹ. Ọ̀ṣun ní òun ò fẹ́ kí wọ́n máa ṣe ọdún fún òun, kí wọ́n máa bọ òun dáadáa, òun ó sì máa gbé ìlú náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé
ẹ jẹ́ ká ti ibì kan wò, tá a bá máa wí á ní Ilé Ifẹ̀ níbi Ojúmọ́ Rere ti mọ́ wáyé. Ìpìlẹ̀ òun ni Òṣogbo jẹ́ fún Ọ̀ṣun. Tá a bá sì wò dáadáa á rí wípé ara ìtẹ̀síwájú, torí wípé wọ́n gbàgbé ìṣẹ̀ṣe, wọ́n gbàgbé orírun wọn, wọ́n gbàgbé ń tó pilẹ̀ wọn, torí pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní odò tó bá gbàgbé orísun gbígbẹ ni máa ń gbẹ. Àmọ́ àwọn ò gbàgbé orísun wọn, ìdí nìyí tó fi ṣe wípé ìlú Òṣogbo òun ló jẹ́ ìpínlẹ̀ fún Ọ̀ṣun, tí eléyìí tí Ifẹ̀ gan tó jẹ́bi tí gbogbo wa ti ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ adúláwọ̀ tó tún wà ní abẹ́ rẹ̀, Iṣẹ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí Olóyọ̀ Àyànní. Ìlú náà jẹ́ ìlú tó gbé tẹrú tọmọ, bónílé wá, onílé tí ń bẹ́ẹ̀ yín lówó yín lọ́lá, bẹ́ẹ̀ sì ni wọ́n ń gbóhùn rere ṣe. Àjòjì tó tún débẹ̀ gan tí ò mẹ́sẹ̀ lẹ̀ gan, òun náà tún ń di ọlọ́lá, wọ́n ń di olówó. Ìlú Òṣogbo wọ́n gbàgbé bí wọ́n ṣe pilẹ̀. Tí wọ́n bá wá fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, ìtàn fi yé wa pé ìdílé ọba òun ni Arugbá gbọ́dọ̀ ti wá, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò tí ì mọkùnrin. Àwọn èèyàn ti ẹ̀ ń béèrè kí ló wà nínú igbá? In tó wà nínú igbá àṣírí ni, torí wíwo ìní ẹnu awo máa ń wo. Igbá yìí òun ni wọ́n fi máa ń lọ bọ Ọ̀ṣun. Ẹ má gbàgbé orù tí wọ́n fi igi tí wọ́n ń gé nígbà tí wọ́n fẹ́ pilẹ̀ tí wọ́n fi wó nínú odò. Wọ́n padà ṣe àdéhùn wípé àwọn ò gbin orù míì fún Ọ̀ṣun, wọ́n sì ṣe, wọ́n fi sí ibi tí wọ́n kọ́ nítòsí odò tí wọ́n fi ṣe ilé Ọ̀ṣun. Ẹ wá má jẹ́ àgbàgbé wípé ní ibi tí wọ́n kọ́ òun ni Òṣogbo ti bẹ̀rẹ̀ tó jẹ́ ààfin àkọ́kọ́, kó tó wá di pé wọ́n tún tẹ̀síwájú tó fi jẹ́ ààfin ẹlẹ́ẹ̀kejì. Òun ló fi di àṣẹ dòní wípé tí ọba ìlú Òṣogbo bá ti fẹ́ lọ bọ Ọ̀ṣun Òṣogbo, adé tí ó dé sí orí lọ sí odò nǹkan ni yóò dé padà, wọ́n á yí adé náà padà fún. Àṣẹ ni, ìyẹn ò túmọ̀ sí wípé adé ààfin àkọ́kọ́ ló dé wá, adé ààfin ẹlẹ́ẹ̀kejì ni ó dé relé. Ọba ò gbọ́dọ̀ ṣáájú Arugbá dé odò, bẹ́ẹ̀ sì ni Arugbá ò gbọ́dọ̀ ṣáájú ọba délé. Tí Arugbá bá ti ń gbégbá lọ sí odò, ó ní àwọn ibì kan tí yóò máa dé tó ṣe wípé ó ní àwọn ètò tí ó máa ṣe níbẹ̀. Ìdí nìyí tó fi ṣe pé jẹ̀lẹ́ńkẹ́ ìní arẹwà ń rìn. Gbogbo àwọn nǹkan yìí òun ni ó rọ̀ mọ́ ìtàn ìlú Òṣogbo. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun òré, ọmọ aródó dẹgúnyànjẹ, ìtàn ìlú yín rèé o. Bẹ́ẹ̀ sì ni ìmúwá sí òpin, kí Olódùmarè má jẹ́ kí ẹ̀mí mi àti yín pin. Ìtàn ìlú yín òun ní. Láti ìgbà náà òun ni ìlú Òṣogbo ló ti ń dùn tó ti ń lárinrin títí di òní. Àbọ̀mí rèé o, ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ̀yin Òṣòré ọmọ aródó dẹgúnyànjẹ, ẹ̀yin ọmọ amẹ́rin wá mọ̀lú Òṣogbo, àbọ̀mí rèé o, àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àìkú baálé ọ̀rọ̀, ire gbogbo. Kò ní jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí Olódùmarè kó ràn wá lọ́wọ́ láti tún lè sọ̀rọ̀ nípa ìlú míì tí Olódùmarè tún dá ní ilẹ̀ Yorùbá láti pàṣẹ àwọn kan. Ire o.